Hello, beautiful people. My name is Princess. This is Yoruba American comedy. It's all about counseling, advert, Yoruba culture, American culture, and broadcasting news. Today, what I have for you is all about White House, the American government, yes, and the votes. The election that we had recently. We thank all of you. I myself, I thank all of you. The whole world, because it's the whole world that made the vote together. It's the whole world. There is no country that not in America. No country. Even though the place that they don't wear clothes, they are in America here. So all the war made this election successful. Even though many people are not happy, I'm one of them, or some people are happy, but at the same time, let's keep America moving. Let's have focus. Let's keep pushing until when everything gets better, more excellent. Yes, that is all we know. Make America good. This one is a Democrat. This one is a Republican. We are the same family. Yes. Yeah. When we start this journey, any princess will jáde wá sọ̀rọ̀. Let us give thanks to Almighty God first before we continue. Father, we thank you. We glorify your name. When we're about to start, we call you, and you spoke to us. You spoke to me. When everything is over, you be with us. There was no fighting, no killing. Everything went smoothly. And later on, we give glory to your name, because any situation, we have to thank you. Thank you, Daddy. Thank you. Thank you for being with us. Thank you. We appreciate you. In Jesus' name I pray. Amen. Yes. When we start this journey, let's get started. We call on his name. Daddy, can I go? Can we go? Daddy said, my daughter, anywhere you are going to, I'm with you. Let's go. Yes, when it is getting to a stage when our president Joseph Biden, my Uncle Joe, when he said it's not going anymore, nobody knew that our papa was sick. He was sick. It's not old age, no at all. Uncle Joe is still there. Uncle Joe is still there. Uncle Joe is still there. He's still looking good, looking fabulous. Later on, they discovered that Uncle Joe had the coronavirus. That stupid thing, That is why he made my uncle sick. And he made my uncle look older. But my uncle is young papa. So, but they treated him, he was okay. But before that, he had already made his decision that he has stopped. Then he removed the yagbada. He put it on his daughter's neck. He said, come on, my daughter, move forward. So there's no way for him to get it back again. So that is why he's still on the decision that, okay, I'm behind you. Go, my daughter. But I called, immediately he said it. Not even 30 minutes. Then I heard it.
God told me, say, look at the man that is going to enter. They raised Trump hands up. I was like, Daddy, why? He said, no, wait a minute, that is what America wants. I just closed my mouth. But I tested who I need to test. That I don't think this road is a good road. I mean, it's a narrow road. I didn't say not a good road. I said it's a narrow road. Then we keep on praying. You know, since my father have already spoke to me, I don't bother myself, but I knew that I'm afraid, I'm scared that with all this effort, is this where it's going to land? Anyway, we are still family, same family. So when the ship, the what is it called, the ferry was shaking on the ocean, I say, hey, my sister, stop talking about this man. Let us have focus. Let us have focus where we are going, what you are going to do for us, where you are taking us to. That is what you're supposed to say now. Because I knew that ferry is shaking. The former president Obama, my brother, he came out, he fights. It's like he knew. He puts efforts, very big effort, more than when his friend was about to enter, because he knew without even saying anything, Joe Biden is going to enter. That was the first time. He's going to enter, no way, because he has been in this system for years. Joe Biden has been there since when Kamala was a young baby, 50 years plus career. So he knew he's going to enter. He didn't bother himself so much for his friend. But this Kamala's time, Obama put Agbada level. He threw Agbada up, say, no way, my sister was good. But at later, what God wants, happen. The way God spoke to me, that is what America wants, by raising Trump hands up. I was like, well, close up. So, my brother, my sister, all over the world, my American people, my Nigeria people, my Kenya people, my Togo, my Cameroon, all my family, the whole world. Let us take it like that. Uncle Joe said, either you vote or not, America is still stand. Yes. America is still stand. The whole world still stand too. Nigeria is still stand. So, what he means by that we all still need to keep moving, keep pushing. Yes, have focus and make everything good, much, much better than before. American people, they love themselves. It's not like when some people do the election, they start to fight, they start to basically, no, there's nothing like that here. No, everything went smoothly. No fighting, no arguments, no quarrel. They might be saying, you are fucking bitch, you are clinical bitch, when they are campaign. It doesn't reach their truth. It's only on the tongue. They just make people laugh. When they go behind, they are family. They are one family. They love each other. You hear what Baba said, Uncle Joe. Uncle Joe said we're going to work together. That's what he said. He said they're going to work together. Kamala and Trump, they have been working together since. They've been going in and out to make everything okay. Do all the preparation so that they can hand over the power. That's what they are doing now. Some people, we need to learn from our people here. We need to. We don't need to start having each other
talking bad about people behind, spoiling one president in another country, that country is not good, that man is... No. We should all stop this. If you don't win election, when you are on the... What is it? When is the time of the voting? Just take your heart. Like our Democrats take their heart. They are working together now. They are making things together. All the preparation is been going on together. No demo, no report. No, they all miss everything together. Nobody think bad about this one, think about that. No, they love each other. But in another place, forget it. That man there, he cannot be my president. He cannot be... No, you don't need to say that. You don't need to say that. If you love your country, you don't need to say that. Let us learn from America. Let us learn from America and make things better for us. Make things better for yourself. Better for another person, especially the young ones that was coming. The little pum in his stomach. The little boo in his stomach. Let them have a better life. Don't leave grudges on the floor for them. Don't leave a big mess for them, so that they will not be causing you that our stupid fathers. You know, when the kids start saying that means the whole thing is upside down. It is upside down. That our stupid father, this is what they left for us. You see the way we are talking about Abraham Lincoln, George Washington now, that everything's smooth, we are happy. Let us continue saying that. In Africa too, let us continue saying that. When we remember Awolowo, remember this, remember that, we are happy. Let us continue saying that. Let us stop destroying ourselves. All we must love is our country for our children. If you don't win, don't mind. Next time, you're going to get it. Look at Camilla now. Camilla is learning more. She's learning more. She's within all the babas. She's learning from Obama. She's learning from Clinton. She's learning from Uncle Joe. Yeah. She's learning. The next thing that she's going to do now is going to make it. She's going to make it in another 4 years. It's not that so long. Remember when you have your baby? 1 year, 1 day, 2 days, 1 year. Then before 1 year, she start a kindergarten, daycare, kindergarten, and nursery 1, nursery 2. Then first grade. That's it. Then you become president again. She's going in soon. Definitely, I know that. She is going soon. After Obama, and I could see. God did not tell me this, but I knew Donald Trump is going to put Kamala in something. Maybe state secretary. I trust Trump. He loves Obama. He loves, what is it called? Kamala. They are working together. I'm telling you, you cannot believe this. They do things together now because they love their country. That is why they are doing that. They forget about you won, I lost. No. They are doing it together. So maybe it's going to make Kamala secretary. It's going to be sweet, so that the work will be I'm thinking about it. I did not see. Don't let me. Mama, she me gbọ́ pé ìyá yẹn ti ní ló máa fi ṣe state. No, secretary. No, mi ò sọ bẹ́ẹ̀ o. Mo ní maybe. Yeah. And we African that we are saying maybe we take them, we will do this, we will do that. Don't worry. Trump love Africa. Let me tell you this. He love us too. Maybe. And the way I'm seeing my Uncle Joe is going to use his blood, the African blood, to wrap him. Hey, look at my African people. use his body to rub it. Hey, look at my African people. Have mercy on them. Don't take them home. Yes. And the Trump will listen. He will listen. I know. He will listen to my Uncle Joe, because whatever Uncle Joe tell him, he's going to do it. He's going to do it. Let us have prayer
for our country, back home, and where we are. So that everything, when you leave this place, you go home, so that the home can be better for you too. It's not going to be, hey, no matter how lockdown you put on the road, no matter how securely you put on the gate, you put at the back of the house, when these people are coming, they don't care. So, but if place is peaceful for you, no terrorists, no killing, no kidnapping, then you'll be able to enjoy yourself. That is why you should put your country in prayer. Put your country. Don't say you hate the president, you hate a governor, you hate a senator. No. Your own country, put it in prayer. Believe me sincerely. Put your country in prayer. Where you are eating your daily food. You are eating your egusi and fufu, your eba and fufu and okra soup and ewedu soup, everything soup. That one too. Put that one in big prayer too. Because if anything happen, you won't be able to remember your fufu again. No. You'll be under the bed calling 911. May God not let us see that. So let us continue to pray for our country. America must be greater than this. And our home house must be greater also. Yes, my people. Thank you, everyone, the whole country. Thank you, Nigeria people. I love you. Thank you so much. Thank you. We're expecting you again. No, we need to put more effort, so that camera can be back to White House. And we too, we are following her. You know, we are family. We are sister and brother. This is a map of Kenya, map of Nigeria, map of, where is it came from? Jamaica, Cameroon. All of us, they put us together in the same place. God is so great. He knows what he's doing. He separates the white people here. Then he put all the black people here. He didn't mix us together. He let us know that, oh, you are family, but at the same time, you still have boundary. Yes. So, Africa, God loves us so much. You must be happy that you are black, you are brown skin girl, brown skin boy, brown skin papa, brown skin mama. God loves white people too. God loves them. Because my mother is white. So, but before you touch my mother, you wash your hand. Very, very white when she was born. Up to the day she was going to, she was still white. So I used to call my mother white, and my parents, my sibling, my junior nephew, they would be laughing at me. So God loved white. God loved black. He said he created us in his own what? In his own image. So that is why you should love your country. If you love yourself, love your neighbor. Love everyone, love black, love white, love all the colors, because we are created by God. And now I'm going to speak in Bati a little bit, Guys, when I talk, when to go to went or to Mbati, I'm just making you happy, just making that, hey, you are somebody, you are a human being, you are image of God, yes. Because many homes is upside down now. Husband and wife, they are boss. Hey, are you crazy? Are you doing this? Are you doing that? But when you listen to Yoruba American comedy, you'll be laughing. Your husband will say, hey, I'm listening to Omo Ikitikete. Omo Ikitikete. So that's me. Omo Lorogbo. Omo Nireke. Omo Rere, okay. Yes. Omo Riade, Omo Rukere, Omo Bugwe. Abami lojo pola ofebe lotun Ekiti. That's where I came from. Ekitikete, all the obas of Yoruba land. Most especially Ekitikete, you know, be me. You know, pomekale porobe. Yes, so I'm so proud. I'm so proud of them. You know me, Dogoti Banoti and Baba me. I pray for them. Mostly of the time when I remember, my father,
wọ́n á pẹ́ wọn ju bàbá mi òrè àkọ́kọ́ lọ ọmọ ọba wọ́n máa pẹ́ jù yẹn lọ wọ́n á tún pẹ́pẹ́pẹ́ wọ́n á tún pẹ́ jí oyin lóye lọ àwọn fọ́fadà mi nìyẹn tó ti jẹ lọ́tún Èkìtì àwọn náà ló pẹ́ jù bẹ́ẹ̀ wọ́n pẹ́ gan tiẹ̀ ní títà àkọ́kọ́ yẹn wọ́n ní ìyẹn tiẹ̀ ó fẹ́ dọkiri sí orí ìkòrìjókòó kó tó lọ bí tó pẹ́ dé ìtò tún jẹ́ tó tún wá láti fámìlì wa náà ìgé ìròyìn lóye náà tó pẹ́ gan so ẹ̀yin náà bàbá mi tó wà lórí ìtẹ́sìn gbogbo ilẹ̀ máa pẹ́ jù wọ́n lọ ẹ fẹ́ ìrìgìdòbì ìyẹn mọ́ páwú ìyẹn tẹ̀pẹ́ ọba pẹ́pẹ́pẹ́pẹ́ àwọn ọmọ yín náà ní jábọ́ lẹ́yìn àwọn náà dàgbà darúgbó iṣẹ́ wa máa ṣojú yín lágbára Ọlọ́run ẹ máa gbúrò ayọ̀ lórí wa ni ẹ ní gbọ́ burúkú ẹ máa gbọ́ pọ́ ọmọ yín ti ṣoríire àwọn ọmọ yín àti ṣoríire ẹ̀yin náà ẹ ní dèrò ẹ̀yìn ẹ máa tún lọ síwájú sí náà ni so mo kàn ní kí n fún yín ládùúrà ní gbogbo effort yín gbogbo backup tẹ̀ ń fún mi I'm so happy about it I need to appreciate that thank you so much I love you all. Ẹ̀yin bàbá ọba mi náà nílẹ̀ Yorùbá gbogbo àwọn Aláké gbogbo everybody I love everybody yes ẹ̀yin Yorùbá mo fẹ́ bẹ̀ yín lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi ọmọ Èkìtìkété before I mention his name ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ relationship tó wà láàrin èmi pẹ̀lú wọn mọ̀ mí o àbúrò mi ni wọ́n mọ̀ àbúrò mi Jọkẹ́ Òjó ni wọ́n mọ̀ yes wọ́n dẹ̀ mọ̀ àbúrò mi ọlọ́pàá náà Badmus ọlọ́pàá l'Àbújá she's my cousin she look just like my mother bí ìyá mi ṣe ga nìyẹn tó dẹ̀ pọ́n fò bẹ́ẹ̀ so àwọn èèyàn fi gíga jọ màmá àwọn yẹn náà mọ̀ Láyéfẹ́lẹ́ mọ̀ dáadáa kò tẹ́wé àkọ́ àti ẹ̀ tí pàdé rárá rí bẹ́ẹ̀ máa ń gbórúkọ yẹn so màmá tó bí màmá mi my granny ìyẹn ló wá láti Ìpotì tó wá lọ lọ́kọ síbi tí wọ́n bí ìyá tó bí ìyá mi sí my great mother ni mo ń sọ my grandmother ìyá títí wọn òun ló wá láti Ìpotì so bàṣẹ relate nìyẹn o kì í ṣe nílé fádà láti pàdé kì í ṣe nọ́nà tààfin ní ilé mọ́dà àti tèmi ìyá tó bí ìyá mi ìyá títí wọn ló wá láti Ìpotì ó ti ń di grand bẹ́yẹn so tó bá ń wo Ayéfẹ́lẹ́ mi náà máa ní blood mi dẹ̀ ní bàbá yìí ó bẹ̀ tí kò mọ̀ mí so bá ṣe tán nìyẹn ìgbà tí mo rí tán ń fa ọ̀rọ̀ wọn káàkiri kó tó di ìgbà yẹn mo rí pé nǹkan tó dáa máa ṣẹlẹ̀ nínú Ayéfẹ́lẹ́ nínú ayé Ayéfẹ́lẹ́ broda Yínká wọ́n ń jẹ ọ̀rọ̀ yẹn lẹ́nu ní àmì nìkan tá ayọ̀ kan dẹ̀ máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí fún bọ̀bọ̀ yìí o tí gbogbo èèyàn máa kí kókó oríire àfún bàbá yìí pé máa kí kókó oríire o so tí nǹkan tí ò bá dáa bá tún wá ṣẹlẹ̀ ní after tàbí bóyá before ni mo bẹ̀yìn lórúkọ Ọlọ́run ẹ bá mi dáríjì wọn mo wá bẹ̀yìn ni kì í ṣe pé mo wá rojọ́ nǹkan tó wà ńlẹ̀ mi ò lè sọ pé Ayéfẹ́lẹ́ jẹ̀bi mi dẹ̀ lè sọ pé kò jẹ̀bi torí ẹni tó bá ń bẹ̀bẹ̀ kò kí ń sọ pé àìjẹ́ èèyàn kan ló jẹ̀bi èèyàn kan ló kọ̀ sí àtẹni tó wá rojọ́ alápàtà tó wá rojọ́ ẹran tó ń pajẹ kọ́lọ̀ kó dáríjì ni because ọ̀rọ̀ ẹ̀ tán bá tiẹ̀ ní kọ́lọ́pàá gan tiẹ̀ mú kán mú lọ ṣé wọ́n máa kún wẹ́wẹ́ ni àbọ̀ fẹ́ ti bọnú bó jẹ́ fẹ́ jù sínú òkun ni àbọ̀ fẹ́ jù sínú ọ̀sà ni pé kómi máa kúkúrú lọ káwọn nísinmi bẹ́ẹ̀ lòun ti repent yẹn ayé ò lè gba repent yẹn gbọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe yẹn èrònú yẹn ló máa àwọn èèyàn tán fi bínú pé ìwọ tó lóun ṣe báyìí lórúkọ ọmọ Yorùbá pé kíní yẹn ò dáa mo wá bẹ̀bẹ̀ fún Ayéfẹ́lẹ́ ni mo bẹ̀yìn lórúkọ Ọlọ́run Ayéfẹ́lẹ́ ò mọ̀ mí o wọn mọ̀ mí wọ́n wá sí US wọ́n ṣe gbogbo àti ìpàdé rí ní Nàìjíríà náà àti ìpàdé rí bẹ̀tà àwọn àbúrò mi tí mo sọ wọ́n ti ṣe nǹkan tán ti pè wọ́n rí dáadáa ìgbà tí táyé màmá mi kú táyé màmá mi ìbejì ni wọ́n first born nígbà tó máa kọ́kọ́ bí wọn ní Taiwan Kẹ́hìndé màmá mi funfun gan bẹ̀tì Kẹ́hìndé táyé yẹn ó dúdú ọkùnrin ni
Táyé yẹn ni màmá oní grandfather grandmother dadi àbí ṣé mọ́mí dadi náà pé mọ́mí dadi ọlọ́pàá Badmus oní mọ́mí dadi ẹ̀ màmá ti tèmi oní òfunfun tán jọ bí papọ̀ yẹn so ń gbà yẹn Merciless ò dẹ̀ tí ìdè wọ́n máa ń gbé àwọn ìbejì wọn á pa kan wọn á tọ́jú kan wọ́n tọ́jú ọkùnrin yẹn bàbá Táyé yẹn ní dadi granny ti Badmus ọlọ́pàá màmá tèmi tó funfun yẹn wọ́n gbé sínú ìkòkò gbà tó di pé ó dákẹ́ wọn wá lọ ṣẹmọ̀ wọ́n ṣá lọ tọ́jú ẹ̀ so ńgbà tán máa tún wá bí ìmí again obìnrin ló wá èyí tó funfun yẹn ló tún wá fi àmọ̀ pé Kẹ́hìndé tó lọ yẹn náà ló tún padà wá so wọ́n ń pè ìyá mi Kẹ́hìndé wọ́n tún forúkọ míì kan so láàrin yẹn àwọn méjèèjì wọ́n wájọ wá jẹ́ tẹ̀gbọ́n àtàbúrò so màmá mi ń jẹ́ Kẹ́hìndé ó tún jẹ́ Dòwú papọ̀ ó tún jẹ́ orúkọ míì ṣọ́rọ̀ mi yé yín sìn nǹkan tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni wípé ní àsìkò gbà tán ń ṣe kinní wọ̀nyí Merciless ò tí ì dé o gbà tí ẹ̀yìn gba ní Merciless wá dé láti before 1930 something lẹ́yìn ìgbà tí Merciless tẹ̀ wá ló wá dé ló wá ní ọmọ ológo ni wọ́n kàn máa pa àwọn ọmọ kan fi wọ́n sílẹ̀ kan jẹ́ kán máa gbé kan máa ní àlàáfíà pé ọmọ ní blessing ni wọ́n pé because àwọn Yorùbá bẹ̀rù pé ìméjì ìbejì pé ó lè dá méjì wọn tàbí kó lè ṣe wọn léṣe pé kò dá kan bí ọmọ méjì papọ̀ at a time pé ìsàn ó jẹ́ nǹkan burúkú so from there Merciless ló máa gbà wá lẹ̀ o wọ́n bá ń tọ́jú ìbejì láti ìgbà yẹn so iye obìnrin tí wọ́n tọ́jú tán tó wá padà bí yẹn ìyẹn ni màmá ti tèmi o èmi ni last born wọn so mo bẹ̀yìn bá ṣe tán nìyẹn o bí àwa pẹ̀lú Ayéfẹ́lẹ́ bá ṣe tán nìyẹn o mo bẹ̀yìn lórúkọ lọ àwọn ti pé o àbúrò mi yẹn gbà tán máa ṣe ìrántí bàbá Táyé yẹn gbà tí wọ́n kú ní Ọ̀ṣun Èkìtì Ayéfẹ́lẹ́ ni wọ́n pè kẹlẹ̀ mọ̀ pé wọ́n súnmọ́ra gan dẹ́pà súnmọ́ra gan dáadáa táàbúrò mi Jọkẹ́ yẹn bá máa ṣe nǹkan ìyẹn Jọkẹ́ Òjó tó náà bá máa ṣe nǹkan ó máa ń pe Ayéfẹ́lẹ́ gan táwa ṣẹlẹ̀ bá dẹ̀ fẹ́ ṣe nǹkan àwọn ṣẹlẹ̀ oníkíní wa la máa ń pè kì í sí bóyá mo bá Ayéfẹ́lẹ́ jẹ́ o but àwọn ṣẹlẹ̀ wa la máa ń fi bẹ́ẹ̀ máa ti pé àsomọ́ra lọ títí mo ti ní ti bá máa ṣe nǹkan sì máa pa Ayéfẹ́lẹ́ náà tó kẹ́lẹ̀ wọ́n pé a tún súnmọ́ra he is a good guy Ayéfẹ́lẹ́ ní agídí kò kí ń ṣọba àlè kò sọ́mọ Èkìtì tí ò ní agídí èèyàn ọmọ mi kì í mọ bí sí bẹ́ẹ̀ gan kẹ́rẹ́kẹ́ mojú kèkìtì rí tí ọmọ mi kan bá da òyìnbó lẹ̀ báyìí ó máa wá tìǹú dáyárì mi ẹ máa ní ìwọ Èkìtì ni ìwọ yìí typical I need no this is what I want I don't want that ní school gan wọ́n ti mọ̀ so agídí yẹn is all of us oró wa ni nílé ọmọ tí ò bá lágídí lẹ́kìtì ọmọ àlè ni so ọmọ ọkọ ni Ayéfẹ́lẹ́ ó dẹ̀ jẹ́ ẹ̀dá kan tó fẹ́ràn èèyàn ó lè máa láìkí pé kán associate rẹpẹtẹ o bẹ̀ pẹ̀lú iṣẹ́ tọ́lọ̀ ń fún agídí yẹn ó fi hàn wípé ó mọ nǹkan tó ń ṣe ó dẹ̀ fẹ́ràn gbogbo èèyàn very very gifted man ó láàánú sójú àánú tó yẹn ní kí wọ́n bá mi lò fún kẹ bá mi fi dáríjì ẹ bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀ tó pẹ́ títí báyìí ẹ jọ̀ọ́ ẹ bá mi dáríjì o ọmọ èyí mi ni o nítorí tèmi bẹ́ẹ̀ mi ọmọ bàrẹ̀ lẹ́kìtì kété kẹ bá mi dáríjì Ayéfẹ́lẹ́ ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàánú ẹ̀yin bàbá tá a bá láyé ẹ bá mi dáríjì ṣètìlẹ ìjàre mo gbọ́ rẹ o mo gbọ́ ọ̀gá mi kẹyìn ká o ọmọ Ìrànlúpọ̀tì mi ò mọ oríkì Ìpọ̀tì ẹ má bínú ọmọ wa gbogbo àlọ́ ọmọ wa ọmọ ọba so ìbámu gbọ́ rẹ o so ẹni tí wọ́n ló sọ̀sọ́kùsọ jẹ́ kò ti ní sálọ báyìí á ti tú dànù bó dẹ̀ níbo ni ọ̀gá Ayéfẹ́lẹ́ fẹ́ wá lọ Kábírì fẹ́ wá lọ bẹ́ẹ̀ kọ́ tí a yá wá sóde bẹ́ẹ̀ torí èyí dọ́ síbẹ̀ èyí dọ́ sọ̀rọ̀ kété nínú èyí dọ́ ìjàre mọ̀ ní mọ̀mọ́ dọ́pá o ìgbà mi ṣẹ̀ nínú rẹ̀ ìṣẹ̀ nínú èmi o so bó ṣe jẹ́ nìyẹn yín ènìyàn mi mo wá bẹ̀ yín ni o ẹ ṣàánú wọn please forgive him
forgive him tó bá ti máa rọrùn ìbọ̀dá Yínká anybody bá ti gbé ọ̀rọ̀ pípààyàn wá ní kó máa lọ kó gbé agogo kó lọ máa lu aago ẹ̀ kiri ó bá lò repent kó gbé bábùdá ní kó máa ní òun ti pa eku rí òun ti pa ẹja rí nígbà tí ò kì í ṣe olóńgbò àwọn èèyàn wa náà gan wọ́n dẹrùn díẹ̀ kó lọ máa repent lórí ìta mẹ́ta kó lọ máa repent láàrin títì láàrin ọjà nínú ṣọ́ọ̀ṣì kó máa repent lọ́dọ̀ yín mọ́ o ẹ má gbà wọ́n láàyè mọ́ o please I'm begging you for this then láyè tí mo ló ń bọ̀ wá fún yẹn ń bọ̀ wá o tí ò bá ìdè ń bọ̀ lọ́nà o nǹkan tó máa ní àmàtúrírò eléyìí ni o ló fẹ́ ṣẹlẹ̀ o ń bọ̀ ní òmọ̀nà tó lè gbà ṣẹlẹ̀ o bẹ́ẹ̀ tó ń bọ̀ báyìí ó ti súnmọ́ kò ní pẹ́ mọ́ tí gbogbo àwọn tí wọ́n ń pariwo yín tó ń fa ìrìn ẹ̀yà gbogbo ló máa bá yín yan Ọlọ́run lógo pé ayéfẹ́lẹ́ lọ́lọ́run ṣe nǹkan tó tó yìí fún bẹ̀tẹ̀ máa gbàdúrà kẹ́dẹ̀ máa lọ sí ẹ bá ti bí tán ti ń ṣe revival ẹ máa lọ Ọlọ́run ní ìdíyín bẹ̀ bí ó ti ju £1 fi sínú kinní wọn bẹ̀ kẹ́yìn náà bá wọn jó kẹjó Ọlọ́run fẹ́ ṣe ìyanu kan láyé yín sẹ́ẹ̀ ẹ lọ́mọ alágbọ̀n gbọ́rọ̀ yẹn sọ bẹ́ẹ̀ bàbá mi ni mo fi jọ prince pé gbàgbọ́n ẹ̀ ṣe gùn ní very handsome talk with some blunt face ọ̀run rẹ̀ wà bá mi so please mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run mo bẹ̀ yín ẹ máa lọ sí church oní revival bó ṣe aláṣọ funfun náà ẹ máa lọ tó mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe ìyanu ó ti ń bọ̀ èmi gan máa gbé bọ́ ọpẹ́ máa gbégbá ọpẹ́ fún yín lágbára Ọlọ́run gbogbo náà la máa jọ gbégbá ọpẹ́ gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro jákèjádò àgbáyé pátápátá lọ́lọ́run máa mú ìṣòro yẹn kúrò ọ̀rọ̀ wa dayọ̀ àríbá ti ṣe àní gbọ́mọ sí wọn ní gbòkú ọmọ wa bá àwọn máa máa ṣoore lójú wa ni àwọn máa ṣe kí wọ́n máa jọ pàǹdà ni ibi gíga báyìí làwọn ọmọ wa ti máa orúkọ wọn ti máa jáde ibi gíga ni adé tọ́lọ̀ ń gbé fún wa láti òde ọ̀run adé oríire adé ayọ̀ adé ìmísí adé ẹ̀mí gígùn adé àlàáfíà adé ìgbéga tọ́run ti gbélé wọn lórí èṣù òní ṣìdànù ayé òní sọ wọ́n domi adágún wọ́n máa yọ fàdáfàdá ni wọ́n ní tẹ̀sán àgbà wọn lẹ̀ tí wọ́n bá ṣẹ̀ wọ́n á dáríjì wọ́n torí pé kí ni ọmọ Ọlọ́run ni gbogbo wa yes guys ẹ kú gbádùn lédìí o ẹ kú fàájì ẹ kú gbẹ́ngbẹ́lẹ̀ ẹ kú mílíkì àmúrí pé ẹ̀ ń gbádùn ní Nàìjíríà yan oúnjẹ àwọn oúnjẹ tí bàbá kó fún yín fẹ́ẹ́ sí ẹ̀sìn àpò rẹ́sì tí wọ́n lè máa fi rọrí ẹ ti fi rọrí náà abẹ́ fi rọrí ẹ má pàrọ̀ jàre ẹ já so tọrọ fúnra wa mo sọ́ngbà mi ní àpò rẹ́sì ọmọ ìyá máa ní ọmọbìnrin tó ló ti rápò rẹ́sì jẹ́ ẹgbà àpò rẹ́sì nítòótọ́ èmi ò jíra mi Ọlọ́run ló rán mi níṣẹ́ o lẹ́yìn tó lù wá bá sọ àwọn àrìpìtì àwọn aràn yín létí mo láyé mọ́ máa fàpò rẹ̀ sí rọrí mo ní gbogbo ewé kó tutù jákò tutù jẹ́rìí pé jò rọ̀ thank you daddy for your blessing I'm so happy I still have more message. I have more message. Ọlọ́run má jẹun gbàgbé o méjì ni mẹ́sẹ̀gì méjì ni mo fẹ́ sọ bí a ti má tún rántí máa padà wá yé má sọ pé kẹ́ ẹ tọ́jú ara yín o ẹ tọ́jú wọn tó bá sick ó ráwọn mẹ́sẹ̀gì tí mo gbé jáde nígbà kan tí mo ní kẹ́ lọ ra kinní kan kẹ́ máa fún sínú omi kẹ́ fi kan jẹun gbogbo ẹ̀ oúnjẹ náà ni kò sí gbéwé àti egbò bá tiẹ̀ wà ń bẹ̀ tó bá pè wọ́ fún ẹ̀ ló ra nǹkan ẹ̀ tàbí tó lọ já ewé ẹ̀ nínú igbó tínú bá nù ẹ̀ sì tó já ewé ejìrìn wẹrẹ àbúrò náà ti máa pè wọ́n á náà fi yọ̀ sí ní òun ṣe babaláwo I'm telling you you need to take good care of yourself ewédú tó ń jẹ ṣe béwé ni àbí ewé ìgbà tó ń jẹ ewé ni ewé wọ̀rọ̀wọ́ níbẹ̀ wọn ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ most powerful ẹ̀fọ́ gan nìyẹn òun ló lágbára ju gbogbo ẹ̀fọ́ lọ anything in the body to fi jẹ ẹ̀fọ́ either kidney liver colon whatever gbogbo ẹ̀ ló máa fọ̀ jáde tó bá lọ sí bathroom ìjọ́ kejì lọ wo ìgbẹ́ tó yà ní wọ̀rọ̀wọ́ yẹn nǹkan tó ń ṣiṣẹ́ fún lásán ó fẹ́ tó 50 ní àgọ́ ara ojú pàápọ̀ ń ṣiṣẹ́ fún orí ó ń ṣiṣẹ́ fún ẹsẹ̀ ìkànnà gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ fún ẹni bá ṣẹ̀ bímọ kábíyèsí o ọmú máa máa ṣe pọ̀rọ̀pọ̀rọ̀ ni
omi ọmú máa dání kò ní ìdíkọ́ ẹ̀sẹ̀ lọ máa lo pọ́ǹpù kó ṣẹ̀ṣẹ̀ máa pọ́ǹpù ẹ̀ náà. láwọn ẹ̀fọ́ tá à ń jẹ yẹn ẹ̀fọ́ ebòlò náà kọ́ àwọn kan lẹ́fọ́ ebòlò ń rùn ẹ̀fọ́ ebòlò mà dá o ó dáa fún ojú báyìí ìwọ tó bá ní glaucoma ó dáa ìwọ tó bá ní lungs infection ó dáa ìwọ tó bá ní pile infection torí jẹ̀díjẹ̀dí tá à ń sọ yẹn infection ni o inflammation burúkú ni so bá tètè ya yọkùrò yẹn ló máa lọ di cancer síbẹ̀ wọ́n máa ní ìdí wọ́n ń yọ wọ́n ní òròbó wọ́n ní ọtúmọ̀ Yorùbá máa ń pè lórúkọ kan wọ́n ní ìdí ẹ̀yọ náà ni wọ́n máa ń sọ wọ́n ní ìdí ẹ̀yọ wọ́n náà máa fọwọ́ tì sínú wàhálà ló ń tì sínú yẹn infection burúkú ló wà ńbẹ̀ tẹ́ bá fi microscope wo ẹ rá àwọn nǹkan náà tó rìn ńbẹ̀ ẹ tún fọwọ́ tì padà no ẹ má ṣe yẹn ẹ jẹ́ kó jẹun kó ya gbogbo kòkòrò yẹn dànù kó jẹ ẹ̀fọ́ ẹ sí ẹ̀fọ́ yín kẹrò kẹ fi àlùbọ́sà sí gbogbo ẹ kẹ fi gbogbo nǹkan tó fi sí ọbẹ̀ sí irú yẹn náà kọ kẹ fi sí kó pọ̀ kẹ wá kó jẹ 30 minutes kẹ lọ yàgbẹ́ tẹ bá rí bí àwọn glass táwọn ọmọdé fi ṣe yẹn fi sójú kẹ fi wògbẹ́ tẹ yà ẹni yé sára mi lélẹ̀ ti jáde lóríṣiríṣi ni bẹ̀tẹ̀ sàjẹ́ kó jẹ green leaf ẹ̀fọ́ yẹn kẹmíṣọ ẹ bá ti tẹ ẹ̀bà tó tó yìí ẹ jẹ́ kẹfọ́ tó yìí so that easy láti digest bẹ́ẹ̀ ṣe ń dàgbà sí gbogbo kólọ́mù yìí ń dàgbà pancreas ń dàgbà liver ń dàgbà kidney ń dàgbà gbogbo ẹ̀ ló ń dàgbà gbogbo àgbáyé ni kì í ṣe èèyàn kan ṣoṣo everybody ni bẹ́ẹ̀ tó bá ti ń jẹun tó dáa kíni á lè máa ṣiṣẹ́ déédéé ó dàbí ẹ̀rọ ata tí ẹ ti rà láti ibi 20 ọdún ni ẹ̀yẹn lọ wò gbogbo ibi tí tẹ́ ti dé irin yẹn papọ̀ gbogbo ẹ̀ ló ti jẹ oúnjẹ díẹ̀ tó bá yẹ wá lọ sọ́nà ẹ̀ tó lọ rà mí bẹ́ẹ̀ náà làgọ́ ara wa ṣe rí àwọn kinní tó ń lọ oúnjẹ wọ̀nyẹn wọ́n ti dàgbà bẹ́ẹ̀ ọ̀nà tó lè gbà fún wọn ní àlàáfíà àbí tó fi lè jẹ́ kí bọ́dì ẹ̀ ní àlàáfíà ni pé kó máa jẹun tó dáa jẹ́ kí jíìnì ẹ̀ àwọn immune system kó máa fún wọn níṣẹ́ ṣe fún wọn lóògùn lò oògùn tó bá fún wọn lò ní pé oúnjẹ tó dáa má jókòó tẹ́ bá nìkan tó bá jẹ́ gàrí mú gàrí díẹ̀ kó fi míìkì díẹ̀ tí wọ́n má mú míìkì púpọ̀ ń ba kídìnì jẹ́ ni because ó ti pọ̀ jù fún kídìnì ó máa bàjẹ́ ni kò ní lè digest ẹ̀ ẹran ẹlòmíà ní òun lè jórí odidi màálù kan tán òun ba kídìnì ẹ̀ jẹ́ ni ẹlòmíà ní ayọ̀ yín ò tó bó bá tún ṣe bẹ̀tà á tún dayọ̀ sí agbárùn pọ̀ ó ti ṣẹ̀ṣẹ̀ wá dùn máa ní òun ba kídìnì ẹ̀ jẹ́ ni gbogbo àwọn oúnjẹ agolo ẹran tán ti sísìn tán ti fi yọ̀ sí tí ṣe pé wọ́n tó bá gbé sórí iná sódíọ̀mù ẹ̀ máa reduce bẹ́ẹ̀ tó bá gbé sórí iná sódíọ̀mù ẹ̀ máa high sódíọ̀mù ẹ̀ dẹ̀ lọ sínú blood stream ní blood pressure boom heart kidney problem boom heart kidney problem boom gbogbo a máa dojúrú bẹ́ẹ̀ dókítà wa ní mọ̀bí tó ti máa bẹ̀rẹ̀ iṣẹ́ lára ẹ̀ tọ́jú ara yín oúnjẹ tẹ̀ ń jẹ ẹ jẹ́ mọ níwọ̀nba ẹgbẹ́ mi náà ti ń dáyẹ̀tì báyìí mo ń ja díẹ̀díẹ̀ kò yí sí tó bá ti lè kọjá 40-50 tó bá lọ fẹ́ dáyẹ̀tì ẹ̀wọ̀ ẹ̀tara rẹ̀ jà fi tó bá rí díìsì oúnjẹ bó bá sẹ́yìn láti Kétu tí dódó yìnbó irọ́ ló ń pa tó bá ti tún jẹ bàbá yìí ó tó ti á dùn mọ́ bẹ́ẹ̀ tó bá máa jẹ̀bà yẹn má jùjú báyìí lọ rọ́jú dẹ̀ wá gbo ẹ̀fọ́ tó tó ìsì ó pọ̀ fẹ́ já ẹja gbígbẹ tàbí ẹja tútù ó dáa ẹ̀fẹ́ sí sẹ́rí èmi lẹ́ran àmì lè ṣe má dògúfe mímí ò bá dò fún mi lè gbádùn jẹ́ ya gbádùn kó gbádùn lórúkọ Jésù kémi náà gbádùn lórúkọ Jésù rọra jẹ́ mọ níwọ̀nba jẹ́kẹ́jẹ́ tó yìí ẹran ẹ̀ kó má jù báyìí àwọn ọkùnrin náà bá ti kó ẹran sàkè ẹ̀dọ̀ ara ẹran àti panla sí àmàgbà wúmà yẹn ò mọ ọbẹ̀ sí ìjà kò sí sàkè ńbẹ kò sí panla ńbẹ a máa jáde síta àwọn sisi tó máa ṣe panla fún mi ó máa ṣe sàkè wọ́n ìtọ́ra rẹ̀ jẹ́ àwé wọ́n mo ṣe bá mọ́ o tí àrà bá mi wẹ́jà pọ̀pọ̀ bẹ́ẹ̀ ó lè jẹ́ ẹja borí ó lè jẹ́ ní ẹja kẹfì yí ẹ̀fọ́ fọ́kàn yín ẹ sọ fún pé kó má lọ jẹ tó máa yin lọ́rùn níta o torí ẹran ṣàkìtàn kó sí fún yín ó ti pọ̀ jù níwọ̀nba díẹ̀díẹ̀ gé ẹ̀mí ìsẹ̀ papọ̀ ẹ rí pàgọ́ ara yín máa yàtọ̀ ẹ lè rìn ìtẹ́ lómi máa rìn àmọ́ òkè yẹn ga ó ti pẹ́ tí mo ti dé ẹ̀rọ ló ń pa bọ́dì ni ò pé tí bọ́dì ò bá pé gbogbo nǹkan ló máa sú ẹ ilé aṣọ ẹ máa ṣe lé ilé tàbá ṣe because ó ti ara ti jókòó sílẹ̀ jù bẹ́ẹ̀ tó bá jẹ́ jẹun bá díẹ̀ ẹ̀yin ọkùnrin ẹ jẹran mọ́ níwọ̀nba àwọn ọkùnrin láìkẹ́ ẹran gan ẹ jẹran mọ́ níwọ̀nba Ọlọ́run ní jẹ́ ká ní kánsà
àní ní heart problem àní ní kidney problem gbogbo àwọn tó ń kọ̀ sí ẹni because àwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní lọ́wọ́ ẹ̀ gbọ́dọ̀gàgbọ́gbẹ́gàgbọ́gbẹ́ tó bá ti débi tí ò yẹ kó dé ńṣe ni àwọn ti bí máa kọṣẹ́ because agbára wọn ò gbé àti lọ ẹran yẹn mọ́ àti digest ẹ̀ kò ní easy kidney pàápàá tíyẹn náà máa ṣe fúta kò ní lè sẹ́ nǹkan tán mọ́ ó kàn máa ṣe bọ̀lọ̀bọ̀lọ̀ ní àdìtúkẹ̀ a máa ní ẹgbẹ́ lọ́bì kan ìyá kan ni kò sí ìyá kankan ìjẹkújẹ tá à ń jẹ ni ìjẹkújẹ ni ẹ tó bá ti lè minimize ẹ tó jẹ́ kó mọ níwọ̀nba jẹ́ oyè ẹ̀yìn àwọn dókítà àwọn àgbà dókítà ní a lè jẹun lẹ́ẹ̀mẹ́rin lójúmọ́ ẹ kó má jù báyìí lọ kì í ṣe pé bára kó lọ tẹ̀ bá kó bí owó kan kó ní dókítà ní kó jẹ́ kó kọ́kọ́ wó kó bí owó kan kó tó wó kejì kẹta ìkẹrin wo ìwọ kọ́ ló máa dìde níbi tó ti ń jẹ yẹn but dókítà ní kò sí nǹkan tó lè jẹ ẹ̀bà omiyàn síra má jẹ mọ́ jókòó síbẹ̀ ojú ẹ̀ lè kúrò because you have been trained in it oná fi tọ́wọ́ àdàgbà rọra jẹ̀wọ̀n bá fẹ́ já sí fẹ́ fọ́ sí fẹ́ràn náà sí màá tún wò wọ́n bá ti rí pé ibi tó ń pa ẹ́ tó wà nǹkan kékeré níwọ̀n tí wọ́n fi bá òyìnbó bá ti mú síbí méjì báyìí ẹ máa rí iyán fùfú tánsẹ̀ bá táwọn òyìnbá ní we love egusi soup with fùfú tí àwọn ń jẹ́ báwa ṣe ń jẹ ni no àwọn òyìnbó yẹn wọ́n á ra dòdò àtẹ̀wà wọ́n á ra ráìsì wọ́n á ra fùfú ẹ̀gúsí àtẹ̀fọ́ wọ́n á gbẹ́bà sí wọ́n á gbéyán sí wọ́n á gbàmọ̀là sí look just watch that video anywhere tó bá rí tóyìnbó bá gbéjú síbí méjì lọ ń bẹ̀ ká jẹ́ pé kì í ṣe òyìnbó tó bá ti bù lẹ́ẹ̀kínní báyìí yọ́mì òtí bòmí ló tún lọ yẹn ẹ̀ẹ̀méjì ló máa bù àwọn abẹ́sọ̀ pé gbogbo èkèlè tó ń gbé sọ́nà fún kò ju 8 or 6 ó ti jó nìyẹn gbogbo ètò kù bóyá lè wá lè tọ́jú ẹ̀ kó jẹ́ ńjọ́ kejì o bẹ̀tà wa ní òyìnbó ti láàkì fùfú ó ti láàkì gbogbo wọn láàkì oúnjẹ wa wọ́n fẹ́ràn ẹ̀ tó tọ́ ṣùgbọ́n wọn jẹ́ ní wọ́n táwa wọ́n èmi kan wọ́n ẹ bá ti gbogbo ẹ̀ èmi náà wọ́n bẹ̀ tí mo ti ń dọ́gbọ́n sí náà mo ti ń dọ́gbọ́n sí máa jèrè ọmọ o máa jẹ wọn máa mẹ́rù mi ránṣẹ́ súlé máa jẹ wọn mọ́ so ẹ̀yìn ẹ̀rọ máa ṣe níwọ̀nba díẹ̀ it's very good. It's good to eat, but at the same time, it's good to minimize it. Bó sáré bó exercise tó bá reduce oúnjẹ kò lè ṣiṣẹ́ o. Àwọn òyìnbó tó ń sáré àsáfẹ́ pojú dé ẹlòmíì àṣẹ everyday náà lọ gym lọ bá mi oúnjẹ táǹtì mi máa jẹ. Kọ́ọ̀pù kékeré báyìí kékeré ṣe fọ́ kì í ṣe 240 ounces bóyá 120 ounces náà máa bu nǹkan náà sínú ẹ̀ báyìí àwọn ayọ̀ síbìtì báyìí láti yẹ sínú bẹ́ẹ̀ wọ́n ti gbé ilẹ̀ wọn lọ wọ́n ti jẹun nìyẹn kúkì ní àwọn gan tán ṣe kúkì oníṣúgà tó ń jẹ wọn ń jókòó tí báwa ṣe ń jókòó tí láti yẹ kúkì ẹ̀rọ wọn ní parí ẹ̀ wọ́n máa bù sí méjì ni ìyìn tó kù yẹn tún dọ̀là gbogbo nǹkan ni wọ́n ń jẹ bẹ̀ tí níwọ̀n tún wọ̀n sùn ni àwa náà jẹ́ ká fi ṣe ìwọ̀n tún wọ̀n sí ń jarí ká lè pẹ́ ni kò sí nǹkan míì tó bá pẹ́ tèmi náà pẹ́ inú wa dùn á lè fi irú nǹkan yẹn lé ọmọ lọ́wọ́ kò ní sí pé ojoojúmọ́ kọ́ làwọn máa sunkún ilé ìtukú tàn ti kú ìjẹkújẹ ń pẹ̀lú ẹlòmíì ẹ̀rẹ́ lòmíì kùn ayọ̀ bẹ́bẹ́ báyìí iyọ̀ ti pọ̀ jù nínú oúnjẹ tó ń jẹ ó ti ba kidney ẹ̀ jẹ́ ó ti ba liver jẹ́ after you can eat after anyone you want ó kàn lè fún ẹ ní ọ̀sà gan tá à sọ pátá ń fún wa ní ọ̀sà after ò fún wa ní ọ̀sà o bacteria sì ló ń kọ́ sí ọ̀sà o bacteria cause peptic ulcer duodenal ulcer bacteria sì ló ń kọ́ sí kí ló ń kọ́ sí bacteria kí ni bacteria gangan fún ẹ ìdọ̀tí ní bacteria sí oúnjẹ tó ń jẹ tó ṣe jiná lórí iná àwọn ẹran tá à ń jẹ wọn yẹn ẹlòmíà ní ara ó ti tó bẹ́ẹ̀ yẹn kó bá jiná kó òun ò ní láìkí ó máa já ni àmọ́ kó rọra jiná díẹ̀ kó máa rọ bacteria sì ló ń rọ because bacteria tó wà ní ẹran yẹn kò tí ì kúrò ń bẹ kó ikú dẹ àwọn omi tá à ń mu náà níbo lẹ ti ń ra pure water bó lẹ ti ń mọ gbogbo ìdọ̀tí tó wà nínú ẹ̀ náà gbogbo ẹ̀ ibi náà la mọ E. coli wà nínú ẹ̀ E. coli náà bacteria náà ni gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀ spirococcus spirogyra gbogbo ẹ̀ ló wà nínú ẹ̀ àdẹ máa mú bá ń jẹ́ bá dé nìyẹn àwọn bẹ̀rẹ̀ sí ni máa kíìkì á lọ máa bá liver fà á lọ máa bá kidney fà á lọ máa bá gbogbo ẹ̀ fà á àwọn máa gbá hospital doctor máa ṣàlẹ̀ ẹ ní malaria kò dẹ́ ṣe malaria bacteria sì ló wọ ní bọ́dì ẹ̀ coronavirus virus yẹn kẹ́niyẹn ló burú jù yẹn máa takú sí bọ́dì ni kò ní lọ gbogbo nǹkan náà jù tìǹtìǹ lọ báyìí very tiny
in the microscope kan very tiny, naked eyes very tiny, èṣù burúkú tó jù lọ nínú ayé ni. Ẹ jẹ́ ká máa sọ oúnjẹ wájú náà, jẹ́ máa mú omi tẹ́ ẹ bá fẹ́ mu, ẹ máa sè é, ẹ máa sè omi yín, ẹ má rí láìlé pure water pure, ẹ ṣe kẹ́ ẹ gbé sínú báàgì tẹ́ bá lọ sí ìdí ọjà yín. Ọlọ́run á jẹ́ ká dàgbà ká darúgbó. So nǹkan tí n fẹ́ sọ, àlàáfíà yín lójú fẹ́mi o, kí n máa rí yín kínú mi máa dùn, kẹ́yìn náà máa rí ẹgbẹ́ ẹ̀bà, mo ti wú ẹ̀bà láàárọ̀ ẹ̀, ó ti mọ́ra. Bẹ́ẹ̀ bó ló ṣe rí kò jù báyìí lọ pẹ̀lú ọbẹ̀ tó tó yìí. Mo ń jẹran o, mo ń jẹ ògúnfe màálù nìkan ni mi, torí màálù tán nà lẹ́gbàá tán jọ ń sọ̀rọ̀ síra mi láìkè. Bet ẹran mi mo lè jẹ já, kò sí tí mi lè jẹ, kò jù báyìí lọ. Nǹkan láìkè màálù ni láti kékeré, mo hate òórùn ẹ̀yẹn, I don't know why. Nọ́mbà fún mi màálù máa dámọ̀ nínú ọbẹ̀ máa yọ kúrò. Máa ní I don't want this màmá mi ti mọ̀ mí. So ẹ̀yin èèyàn wa, ìwọ náà lọ ti ẹ lọ wo nǹkan tó láìkì tí ò bá ẹ lára mu, tàbí tó kàn láìkì ẹ̀. Tó bá ti fẹ́ máa jẹ, tó bá ti fẹ́ ni kó máa jẹ, and ẹ jẹ́ níwọ̀ntúnwọ̀nsì. Máa rí àwọn kan tó ń máa sọ̀rọ̀ lórí diabetes, bóyá ní mbáráyè náà gan sì mo lè sọ tí n bá parí ilé màá tún ti ṣe, because kò yẹ kí n kọjá 30 minutes ń lọ sí 46 minutes, too much. You will not enjoy me anymore, ẹ̀yin èèyàn mi. Ẹ kú fàájì o, ẹ kú gẹ́ngẹ́ lọ, very soon. Trump á máa bẹ̀rẹ̀ sí ní fi wá ní fisa 10 years. 10 years. Mo jẹ́rìí Trump nǹkan tó máa ṣe nìyẹn. Mi ò bá sọ̀rọ̀ rí o, kì í ṣe pàdé mi o, bẹ̀tí mo mọ̀ pé ọlọ́àjò dẹ̀síwà. Especially ní Áfíríkà. Àwọn kùjọ àbáwá bẹ̀. Àwọn kùjọ àbáwá bẹ̀ pé fún wa ní 10 years. Ẹlòmíì gan lè gba 15 years. Ẹ̀yin tẹ́ ẹ̀ bímọ, ẹ lè wá bímọ sí bí, ẹ lè wá lọ́kọ, ẹ lè wá ṣe gbogbo ẹ̀, ẹ bẹ̀rẹ̀ inquiry. Very soon a máa tó ní study in abroad. Very soon bẹ́ẹ̀ ṣe lè wọlé síbí, bẹ́ẹ̀ ṣe lè bó bá ti délẹ̀ máa jẹ́ kẹ́ ẹ gbọ́. A sì ń ṣe lọ́wọ́ ni under Yorùbá America comedy náà ló máa wà. Tẹ́ bá ní inquiry ẹ lè bí, not my mind bí mi until when we finish it, then I'll put it on the screen. You guys can see it, then you can ask a question that you want to ask. So maybe that one can bring you to America. I wish you good luck. Bye. Until when I have another information. Bye for now.